asa ń ṣẹ́jú à ń ṣẹ́kù sí ọ owó ń lọ sákìrì lọ́wọ́ ní wọn lọ sáǹsà lọ ń sà kí ló ṣe ọ gan-an sórí pé náà pàdé náà. ẹ̀yin ìyá ẹ̀ tún ti dé o ń bóyá wà náà lórí ní tí gbogbo wa tún sa owó pé láti ní kan mú lọ ní tẹ́sí wọn sọ pápá ni wọn kí lẹ fẹ́ gan-an. wo tí ẹ wà yàtọ̀ fọ̀rọ̀ àpá o ọmọ àlè ni. ẹbí lápẹ́ lọ́ba ni ẹbí tó ní àjòyè àtàjòyè. ṣé mi lè joyè ni. ṣe bó lówó lọ́ fi ń joyè ṣé ò lówó lọ́wọ́ tó lè fi joyè. ó dàbẹ̀ ní pé ìjọ tí mo wá bí ẹnìkan ti kọ́kọ́ débi síwájú mi ǹtẹ́ ẹ rí sí ẹni yẹn òun lẹ wá ń jíṣẹ́ rẹ̀ pé kì í ṣiṣẹ́ tẹ̀lé kì í ṣàtẹnuwọ́ o fẹ́ fẹ́ joyè kó joyè kó joyè. kí ló wà ń bẹ̀ tí mi ò lè joyè. ó gbéraga o ọmọ àlè sí ni ó. ẹgbẹ́ mi ọmọ yìí rèé ọmọ yìí ti sọ wa o bàbá yẹn ń tọ́jú ìyàwó o báwo ni. torí baálé mi gangan ọkọ mi olówó orí mi ó mọ̀ sí gbogbo bẹ́mi àti ẹ ti jọ ń dọ̀rẹ́. no ṣé ó lọ́mọ mi wá ni mo ti gbà fún ni. ó tọ́ ni a ti ń gbàpọ̀ wá fún ẹ. ìdá mi ṣé bẹ́ẹ̀ ṣe lọ lẹ́sẹ̀ bò ní ẹ̀dẹ̀ ṣọ́ọ̀ pé kú lẹ́yìn lọ́ba.